Bàbá. Ara kan. Mẹ́wàá ṣẹlẹ̀ o. Bàbá. Ọmọ, kí ló tún padà wá ṣe ní ìlú yìí? Ọmọ ikú ni. Ṣùgbọ́n mo rò wípé mo ti júwe ọ̀nà fún ẹ, ọ̀nà tó o máa gbà tó o máa fi gba oyè aṣẹ́gun. Mo rò pé mo ti júwe rẹ̀ fún ẹ. Kí wá lọ tún wá ní ìlú? Kí ló ń wá ní ìlú? Ohun tí mo rí ní ọ̀nà tẹ júwe fún mi yẹn. Bàbá ó lágbára gan o. Bàbá ọ̀nà tẹ́ ẹ sọ pé ọ̀nà mi ni pé ọ̀nà yẹn ni kí n máa tàn pé kí n máa gbà. Bàbá ohun tí mo rí bẹ́ẹ̀ ó kọjá kàyéfì o. Ẹ sọ fún mi pé àwọn nǹkan bẹ́ẹ̀ wà ní ọ̀nà yẹn. Ohun tó ń sọ ni wípé ní ọ̀nà tí mo júwe fún ẹ, ọ̀nà tí mo júwe fún ẹ yẹ tó gbà, ohun tó ń sọ ni wípé orí ogún bẹ̀. Bẹ́ẹ̀ ni orí ló yọ mí. Tí kì í bá ṣe pé orí mi àti ẹ̀dá mi ni mo ò bá má lè padà wá sí bíbá yìí bàbá. Nǹkan tí ojú mi rí ní ọ̀nà tẹ júwe fún mi pé ọ̀nà mi ni tí mo ti ń rìn láti ìgbà tẹ ti júwe fún mi tí mo ti ń rìn lọ. Àìkọ́ tójú mi rí ó lágbára gan-an. Pé ọ̀nà tí mo sọ wípé o máa gbà, wípé lẹ́yìn òpin ọ̀nà náà ló máa ti rí àṣẹ aṣẹ́gun gbà. Ó pàdé wàhálà ní ọ̀nà yẹn. Mo mọ̀ wípé àìmọye ìṣòro, wàhálà, ìbànújẹ́, mo tún pàdé àwọn ẹni ìkà, àwọn ẹni ibi, àwọn ogun ní ọ̀nà yẹn. Ọpẹ́lọpẹ́ tó orí mi gbà mí ìgbà ti kú. Pé o pàdé ìṣòro ní ọ̀nà yẹn. Bàbá. Àti wípé o tún pàdé àwọn abaniláyéjẹ́ ní ọ̀nà náà. Báyìí lórí ẹ̀ ni mo jẹ padà èyí tí máa fi kú sí ọ̀nà yẹn. Ó pè ó dára pé kí n padà wá. Ọ̀nà yẹn lágbára gan o. Ṣé nítorí àwọn nǹkan tó pàdé ló fi padà sí ìyìn? Bẹ́ẹ̀ ni bàbá. Wọ́n ṣe ń láwọn. Ọmọ, ó ṣe ni láàánú fún ọ.
nítorí ogun, nítorí ìṣòro, nítorí wàhálà, nítorí bìlísì, nítorí oríṣiríṣi ìpọ́njú tí ìwọ bá pàdé ní ọ̀nà tí èmi júwe fún ẹ wípé o máa ti rí àṣẹ aṣẹ́gun gbà, nítorí náà ló fi padà wá sí ìyàrá. Bẹ́ẹ̀ ni bàbá, ọmọ yẹn ọ̀nà ikú ni. Ogun, ìṣòro, bìlísì, wàhálà, ọ̀tẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ejò, báyìí kékeré oríṣiríṣi nǹkan ló wà ní ọ̀nà tẹ́júwe fún mi. Ó ti tán fún ẹni yẹn. Bẹ́ẹ̀ ni, ó ti tán. Ṣé o ti gbàgbé nínú gbólóhùn mi àbí ò tí ì rí kà nínú gbólóhùn mi wípé ní tòótọ́ ẹ̀yin ò rí ìpọ́njú ṣùgbọ́n ẹ tújú ká ní ti ṣẹ́gun ayé? Ṣé èmi tí mo júwe ọ̀nà fún ẹ pé ọ̀nà tó máa gbà láti rí àṣẹ aṣẹ́gun gbà, ṣé mo sọ fún ẹ pé ìlú lè pọ̀jù? Àbí mo sọ fún ẹ pé o ò ní bá ìṣòro pàdé? Àbí mo sọ fún ẹ wípé o ò ní bá ogun pàdé? Àbí mo sọ fún ẹ wípé o ò ní bá wàhálà, ìdààmú, ìbànújẹ́, àbí o ò ní bá àwọn ẹlẹ́gàn pàdé ni? Tí mo sọ bẹ́ẹ̀ fún ọ, ó máa bá wọn pàdé nítorí pé o wá pàdé wọn ló fi wá padà. O ò lè gba oyè aṣẹ́gun yẹn mọ́. Ohun èmi náà, ohun mi kémi náà jẹ́ aṣẹ́gun. Ohun mi irú ipò aṣẹ́gun tẹ́sọ̀ wípé máa gbà yẹ, ohun mi pé kẹgbẹ́ fún mi. Jẹ́ ìsàn kankan fún mi. Wò ní ayé tó ń wò yìí, ṣó mọ àwọn tó ń pè ní aṣẹ́gun? Tó bá pèèyàn ní aṣẹ́gun, wí wọ́n pèèyàn ní aṣẹ́gun, ṣó mọ irú àwọn tí wọ́n lè pè bẹ́ẹ̀? Àwọn tí wọ́n rí ogun, àwọn tí wọ́n rí ìpọ́njú, àwọn tí wọ́n rí wàhálà, àwọn tí wọ́n rí ìdààmú, tí wọ́n sì tún dúró, tí wọ́n sì tún kojú ẹ̀ láti bá jìjàkadì àti láti borí ẹ̀. Irú àwọn ọ̀yẹ́ là ń pè ní aṣẹ́gun. Wò ó ọmọ, tó o bá fẹ́ gba oyè aṣẹ́gun tí àwọn olóyìnbó ń pè ní wínà, kó o fẹ́ ṣẹ́gun nínú ayé tó wà yìí, wàá padà sí ọ̀hún tí mo júwe fún ẹ. Tó máa gbà nìyẹn. Nígbà tó bá wá débẹ̀ tó ń lọ ní ọ̀nà yẹn, tó o bá ti ń pàdé ogun, tó ń pàdé ogun, má sá o, kọjú ogun. Tó o bá kọjú ogun, tó o bá borí ogun, nígbà yẹn là á máa pè ní aṣẹ́gun. Mo mọ̀ bí mo ṣe fẹ́ gba ọ̀nà yìí. Kò sí ọ̀nà kan láyé yìí tó o fẹ́ gbà tí ò ní bá wàhálà, ìdààmú, ogun, ìpayínkeke, ejò àti
kéékèèké àti àwọn aláṣẹ bíi òkùnkùn bíi àwọn àjẹ́ oṣó ẹlẹ́bọ àti àwọn ẹni ìkà àti àwọn ẹ̀mí àjòjì tí wọ́n ń gbé ní agbede méjì ọ̀rọ̀ kò sí ọ̀nà náà tí ò ní bá wọn pàdé ṣùgbọ́n pẹ̀lú ohun mi tí mo gbé fún ẹ tó bá lọ ní ọ̀nà náà tó bá kọjú wọn tí ò sá fún wọn tí ò bá borí ìgbà náà là á máa pè é ní àṣẹgun. wípé mo ṣì máa tún padà sí ọ̀nà yìí pẹ̀lú gbogbo ohun tójú mi rí máa padà sí ọ̀nà yìí nítorí èmi náà gbọ́dọ̀ pẹ̀lú àwọn aṣẹ́gun bí mo ṣe ń lọ yìí mo fẹ́ lọ ṣẹ́gun ni. alágbára èmi ni ẹ dákun. ìwọ wo. èmi aráàlú yìí náà ni ẹ dákun ẹjọ alágbára mo ní ìrànlọ́wọ́ yín kan ni. ṣé mo lè ràn ẹ́ lọ́wọ́. ṣé ẹrù yìí. bẹ́ẹ̀ ni. ẹrù tí àwọn yìí. ẹrù àṣeyọrí tèmi ni o bẹ́ẹ̀ ṣe rí ẹrù yìí tí ìbá gbé dórí mo lè ṣàṣeyọrí lọ́dún yìí o. orúkọ mi ni Takuti Adégbilẹ̀ ni ìdílé tí mo ti wá mo sì ní ẹ̀gbọ́n kan tó ń ṣe ọlọ́rọ̀. ṣé mo rí pé mo wá sí ìgbàlẹ̀ ẹ fún mi ní owó. kí ló wá ṣẹlẹ̀ tọ́kadà múùfù gbogbo kí ló dé. wọ́n gbowó yẹn lọ́wọ́. owó ojúkúrú àlẹ́ máa ń gbà àdúrà nìkan. bẹ́ẹ̀ni wọ́n ṣe é pé nínú ìsọjí ẹ̀ ń pín mọ́tò. pín mọ́tò. èlò lè ire ní o. Santana Santana Sada Santana. ipò ọba olólùkọ ẹ ó ń sọ òun sóhun tó ń nílò gbìyànjú Takuti òun rèé o tó o bá ti fi sọ́wọ́ ẹ̀ òṣìṣẹ́ ọdún mẹ́ta ó ò ní sùn dèpòdépò wàá lọ́la tàbí wàá wá ṣiṣẹ́ kan. tí ọ̀sán la ṣe fún ọ níwòye ọ̀la òtún olówó àbúrò àwọn àbíyẹ ní pé ìtọ́ mo ti gbọ́ mi. ẹ má ròpin ẹni láyé kò sẹ́dá tó mọ̀lá òun nìyẹn ń sìn ẹ̀ ń bọ̀ ń ṣe ti fẹ́ pé ògbọ́ ọ̀rẹ́ mi ti kú yọ ẹ̀ wá ń sáré ní ọ̀wá lẹ́nu létí ilé jẹ́ kẹ́ wọ̀ bó ṣe wù yẹn ti máa ń sọ̀rọ̀ sí i mo gbọ́ bó ṣe máa ń parọ́pọ̀ òun bóyá àwọn tó wà àti Takuti gbogbo ibi tó bá wà tó bá fẹ́ bọ̀.
wálé mo lè ṣe. àkùtì máa ṣe ni o kò sábùdá kankan lọ́rùn ọ̀pẹ máa ṣe ni o kò ṣeé ṣe kò ṣeé ṣe. tó ṣoríire o ọmọ ọ̀la má jẹ́ ń tàn ẹ́ jẹ ò lè ṣoríire. ibi ìyàrá tí mo ti ń gbàdúrà bẹ̀ nǹkan tí mo rí bẹ̀ kò dá o. kí lẹ rí mà ẹ̀mí rẹ̀ ò ní pẹ́ bọ̀. Daddy go do. Daddy go do. Daddy go do. Kí lẹ sí ẹ? Ṣé Kristẹni? Sọ̀rọ̀ sọ́fẹ̀. Sọ̀rọ̀. Kristẹni.